Inú fo àyàfo ni Àṣàkẹ́ tó wà láti ìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ láàrin òun àti ẹ̀gbọ́n rẹ̀. Ó gbìyànjú láti pa ọ̀rọ̀ náà mọ́ra ṣùgbọ́n kò ṣeé ṣe fún un. Ní àṣálẹ́ ọjọ́ kan, ó gbìyànjú ó sì gbèrò láti fi ọ̀rọ̀ náà tó ìyàwó Dáìró létí bóyá ọ̀rọ̀ náà yóò lójútùú. Ṣùgbọ́n lẹ́yìn tí èrò yìí sọ sí lọ́kàn tán, ó tún fojú fò ó tó sì fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí àti àwọn ohun tó lè ti ìdí rẹ̀ yọ, nítorí kò fẹ́ kí ọ̀rọ̀ tí òun fẹ́ sọ yìí kó dàbí ìpínyà láàrin wọn. Ní àkókò tí gbogbo rògbòdìyàn yìí ń wáyé, ọjọ́ àti lọ sí ilé ẹ̀kọ́ gíga Àṣàkẹ́ ń súnmọ́ ìtòsí. Ó kù bíi oṣù 3 sí 4. Láàrin oṣù 3 sí 4 yìí, ohunkóhun ló lè ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tó ń jà ràìnràìn nínú Àṣàkẹ́. Àṣàkẹ́ pa ọkọ̀ pọ̀ láti pe ẹ̀gbọ́n rẹ̀ Dáìró àti ìyàwó rẹ̀ ní alẹ́ ọjọ́ kan tí apá ti rọ tí ẹsẹ̀ ti rọ. Ní àṣálẹ́ ọ̀hún, Àṣàkẹ́ gbèrò láti fi tó àwọn méjèèjì létí wípé òun fẹ́ wá iṣẹ́ kan tí òun yóò máa ṣe láti fi rọ̀ wọ́n lọ́rùn, pàápàá jùlọ tí àkókò àti wọ ilé ẹ̀kọ́ ti ń súnmọ́ ìtòsí. Ní kété tó ṣe àlàyé ọ̀rọ̀ náà, Dáìró náà ni ó fi òǹtẹ̀ lù pẹ̀lú èròǹgbà wípé òun yóò ráyè láti ṣe ohunkóhun tí òun bá fẹ́ ṣe pẹ̀lú rẹ̀ láìsí ìdíwọ́ kankan. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìyàwó Dáìró kò fi ara mọ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kò lè kọ̀ jálẹ̀ lórí ohun tí ọkọ rẹ̀ fẹ́. Ìyá Kòṣeémánìí jẹ́ gbajúgbajà olóúnjẹ ní agbègbè yìí tí èrò kì í dá níbi ilé ìtajà rẹ̀, pàápàá jùlọ àwọn ènìyàn tí wọ́n kúndùn láti máa jẹ ọkà. Ìyá Kòṣeémánìí nítorí kò sí ohun tó fẹ́ yàtọ̀ sí oúnjẹ yìí nítorí ó dàbí oúnjẹ ilé. Ìyá Kòṣeémánìí jẹ́ obìnrin tó lọ́yàyà tó sì kó ènìyàn mọ́ra. Èyí gan ló tún pẹ̀lú bí àwọn ènìyàn ti fẹ́ràn láti máa tẹ ara wọn lọ́rùn nígbà tí inú bá fẹ́lẹ́. Lẹ́yìn ìjíròrò pẹ̀lú Dáìró àti ìyàwó rẹ̀, Àṣàkẹ́ gbèrò láti wá iṣẹ́ lọ sọ́dọ̀ ìyá Kòṣeémánìí ní ọ̀sán ọjọ́ Ẹtì kan. Àṣàkẹ́ ṣe àbẹ̀wò síbi ilé ìtajà yìí bí ó tilẹ̀ jẹ́ wípé kò bá ìyá Kòṣeémánìí níbẹ̀ ní àkókò tí ó lọ, ṣùgbọ́n tí ó pinnu láti dúró dè é. Ní àkókò tí ó fi ń dúró, Àṣàkẹ́ ń ṣe àkíyèsí ohun gbogbo tí ó lọ níbi ilé ìtajà ọ̀hún. Lẹ́yìn bíi wákàtí 8 tí ó ti dúró, ẹni tó ń retí dé. Àṣàkẹ́ àti ìyá Kòṣeémánìí fi ọ̀rọ̀ wérọ̀ dáradára tí wọ́n sì fẹnukò lórí owó tí yóò máa san fún Àṣàkẹ́. Bí ó tilẹ̀ jẹ́ wípé Àṣàkẹ́ kò ní lè máa lọ sí ilé lóòrèkóòrè mọ́ nítorí bí iṣẹ́ ilé ìtajà náà ti fẹ̀jú tó. Ṣé ìgbésẹ̀ yìí lè jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro tí Àṣàkẹ́ ń kojú?